Gbàtẹ́lẹ̀ fẹ́ kọ̀ọ̀kan báyìí. Ṣá máa wò, ìyẹn kọ́ ni mo bá wa. Nǹkan tó ń ṣe mí kọjá nǹkan tó fẹ́ fà mí. Báwo ni Dàmọ́lá? Ọjọ́ mẹ́ta. Ìyàwó ẹ̀ ńkọ́? Ó ń sùn lọ. Mo fẹ́ pàkíyèsí ẹ̀ sí nǹkan kan. Ṣé o rí pé ó yẹ kó wá wọ̀rọ̀ kan kó fi ṣàdá? Nǹkan tí ẹ̀ sọ nìyẹn. Dàmọ́lá ò ń ṣọmọ kékeré mọ́. Èyí tó ń yọbọ́ lẹ́nìí tọ́mọ ń kú lọ́la yẹn. Wọ́n lọ́rọ̀ lọ́rọ̀ ó ló ń lọ sóko ń lọ sódò. Tó bá tó kó àtòdò dé wàá bá ń bẹ̀. Èyí tó ń jábọ́ lára ìyàwó ẹ̀ lẹ́nìí tó ń jábọ́ lára ìyàwó ẹ̀ lọ́la. Àní kò wọ ọmọ kékeré kan kò fún lóyún. Àǹtí mi irú ọ̀rọ̀ wo lẹ ń sọ bẹ́ẹ̀? Ṣé mo pé ìyàwó mi lè gbọ́? Ẹ stop ẹ. Wọ́n tèmi ọmọ. Ẹ̀rọ ṣe gan wọn pé tèmi náà lè ṣe. Ọ̀rọ̀ rẹ̀ kò lè kọ́ máa lọ sọ ní ẹ̀tì. Ẹ ṣe gan. Ṣé n tí mo sọ yẹn tún ti pọ̀ jù ni? Àbí mo ti jábọ̀ àbí mo ti sọ̀rọ̀ jù? Ó ṣe à ń torí ọjà jà. Ọjà ní kí náà ń ṣe lẹ́ńkùlé òun. Lára ẹ̀ mò ń jà fún ìgbà. Ìwọ la rí bá wí, ọ̀dàdà ẹ̀kú ẹ̀dá.